nígbà tí kò ti sí àwa wù mọ́. Allahu akbar. Wọ́n wá máa sálámọ̀ sí Ádámù pé Ádámù ò kí wa ni. Orí mi tó bọ̀rọ̀ ara rẹ dé báyìí. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ òun ló fi jẹ́ wípé ọ̀rọ̀ tí mo sọ yẹn wọ́n wá wo ìṣẹ̀lẹ̀ tí wọ́n bá rí ipò bá mu ní méjèèjì. Bóyá tìgbà tí ó kú Ádámù nìkan ni, bóyá tìgbà tí àwa wò tí ìdẹ rárá ni tó méjèèjì ni wọ́n mú wá. Wọ́n ní àwọn àbùkù tí ń fẹ́ máa kan ànábì Ádámù yìí. Àṣé tó bá yẹ kéèyàn ó níyàwó tí ò bá ní àwọn àbùkù kó mọ kan. Tí ò tí wa níyàwó àwọn àbùkù kò mọ kàn. Bẹ́ẹ̀ náà ni tó bá yẹ kéèyàn ó lọkọ̀ tí ò bá Ambali. Ọmọdúnú torí Ọlọ́run tá a bá lè tírìtì tọ́pìkì tọ́ ní àtírìtì lónìí. Torí ìta gbogbo ìta tírìtì náà ó dẹ́ mo rò pé gbogbo ìta tírìtì náà da. Bó bá yẹ kí ìyá obìnrin ó lọ ilé ọkọ bí ò bá lọ, àwọn ẹgbẹ́ àbúrò rẹ̀ ó máa rí fín ládùúgbò. Kódà àwọn àbúrò rẹ̀ ó máa rí fín pé ẹ má gba ilé ọkọ lọ. Ẹ jókòó sí ilé bàbá yín. Àṣerú rẹ̀ ti ń bọ̀ tipẹ́. Nígbà tọrọ Ádámù wa fẹ́ ń di àbùkù. Ádámù wa kojú sí Ọlọ́run ọba. Nígbà Ọlọ́run ọba gbà mí. Eléyìí tó dùn mí fẹ́ máa rí yìí ò dà. Ọlọ́run wa ní kí ẹyẹ òǹbẹ mú àyà náà wá fún àyàwó. Rọ́bì látàzárí ni fárídà wa à ń ta ọ̀hún ìrù lọ́wọ́ àrísí. Bísímìlá rahmanirra ni wọ́n bí iná sàn. Bẹ́ẹ̀ni. Rọ́bì látàzárí ni fárídà. Ọlọ́run o, dákun má ṣe mí lémi nìkan, má jẹ́ kí n jẹ́ àṣọ. Látàzárí ni fárídà. Ìwọ ni àṣọyẹ àṣọyẹ mi, jẹ́ kí mi ó níyàwó, jẹ́ kí mi ó lẹ́nìkejì, jẹ́ kí mi ó lọ́mọ gbogbo ẹni. Bílá àtàzárí ni fárídà. Gbogbo ẹni tí ń wojú Ọlọ́run lórí ìkóhun ní ọkọ, kọ́lọ́ má ṣe fún lọ. Ààrẹ. Ń wojú Ọlọ́run lórí kí Ọlọ́run ọba ó fún un ní àyà, kọ́lọ́ má ṣe fún lọ. Ààrẹ. Ojú Ọlọ́run kọ́ lọ́wọ́n ó fún òun ní ọmọ àlùbáríkà kọ́ lọ́wọ́n ó máa ṣe fún lọ́mọ. Ọba ó ní Ọlọ́run, Ọlọ́run mi ò. Ọba dánibọ́ ni. Ọba tó mọ mí tó mọ mí. Látẹ̀sárí ní fárídà. Má jẹ́ kó jẹ́ mi nìkan, má jẹ́ kí n jẹ́ àṣọ. Má jẹ́ kí n jẹ́ àṣọ. Bẹ́ẹ̀ ni. Afẹ́mu Mọ́tẹ́lẹ̀ Awẹ́lẹ̀ bó bá ṣe pé ìyàwó ti ń ọ bá ṣe pé ọkọ̀ ti ń wá obìnrin wọ́n ní wọ́n wá máa lo àyà yẹn fún pẹ̀lú orí àkókò ẹdìyẹ. Orí àkókò adìyẹ ọjà rí pẹ́. A máa sọ tó bá yá. A máa sọ. A máa sọ fún pàrọ̀ àpò. Ọbí náà tàbáyé ní Fàrídà. Kéèyàn ṣọ́ra kó wọ ẹni tóun fẹ́ ṣe fún kó máa jí kóbìnrin ó máa le káàkiri. Ìpa obìnrin ò ní jó gbádùn wá. Kó máa jí pé àwọn obìnrin ò ní jó gbádùn. Kó a máa máa le káàkiri. Tó bá wá jẹ́ obìnrin tí ń wọkọ̀ náà ó ní irú nǹkan tí wọ́n máa ń lò fún àmọ́sọ́ tó bá. Bẹ́ẹ̀ni a gba ìsinmi rẹ̀ nílé. A tún máa sọ yẹn náà. Òun náà ṣọ́ra ni tó bá ti lò fún gbà díẹ̀ yóò dáa dúró. Yóò dáa dúró ni o. Kó bá bàá di o bá dóòzì. Amba ní sáfẹ́ jẹ́ kí n sọ kọjá abẹ yẹn. Ó ti roko. Ọbí náà tàzárí ní Fárídà. Ọlọ́run máa ṣe mí lèmi nìkan, má jẹ́ kó jẹ́ mi nìkan. Láyé kó jogún oníkálukú. Ọlọ́run ni ó jogún oníkálukú. Ìwọ lẹ́nìkan kò ní jogún wọn lọ́ọ́ jogún ayé lọ́ọ́ jogún ọ̀run. Nípa wípé èmi ò bẹ kẹ́gbẹ́ lórí pé mi fẹ́ jogún ayé. Àbíkọ̀yé. Nígbà tá a fa àwa débẹ̀ lẹ́ẹ̀kan mo wá wo pé ọ̀rọ̀ yìí da púpọ̀. Ọ̀rọ̀ yìí da púpọ̀. Èyí tí Ọlọ́run bá mú wá tó kọjá lọ. Kò sí nǹkan tí a ṣe tayọ wípé a dúpẹ́ fún Ọlọ́run náà ni. Alhamdulilayi rabbi alamin. Bàbá ní à ń tó ètò ìrọ́ là ń pa o, àwa kọ́ là ń tò o. Ọlọ́run ní ń bá wa tò o, Ọlọ́run tó bá wa tò o tó mú ẹ̀rín wá lẹ́yìn ẹkún a dúpẹ́ fún. Alhamdulilayi rabbi alamin. Mi rò pé ṣé Abdulsamir ò sí lórí ìjókòó ń bẹ lọ́dọ̀ mi lánàá. Chairman.
imbe pelu mi lana mo wa nso fun mo ni mi ni ko joko mo wa nso ro ko fo bi se mi yi mo ni mo ri pe won na ngbo mi ye bo die die Allah o ti promote lori wi pe I pada nri pe ki se pe yin man plan nkan mi le be ni wa be pelu mi mo wa ni ko siro ojo wo ni ogoji ojo baba ni mata o pe itin lo Allah akbar o ti bo ta itin lo ki to pe pada pe wa mo ni mo nkan meji o so se mi lokan Allah akbar bara mi se ri niyan Allah akbar bara mi se ri niyan o be o ni kan ko ya foro mi le ni bo ba se n wa ni o se je nlo nti mi nti kuti arakumullah o ma pe be yan ba fun gangan ni ifoku fun gangan fo ifoku fo loro Allahu akbar arakumullah shukran ma ro pe boya won ko ni ma n ba se meeting ni boro mi se ri niyan abdul qudus yi n be lodo mi njo jimo oro wa ye laarin emi ati e oro to wa waye laarin emi ati leyin to waye laarin emi ati o wa din ko bo sodo awon eyan boro mi se ri niyan de allah ta'ala ankum eni ti ba ti n be lasiko mi ngba ti di raya wa hallelujah o na ni ba so de allah ta'ala ankum no se ri niyan o mi to ba ti pa mi no itaniji na tun ni ti mo ma n so gbogbo gba fun boni kaloku ta mo n se election na lo tun bo si mo ni so re pe allahu akbar mo ni so re pe olo ni n ba wa to gbogbo e allahu akbar abi jo le nu bo si o na god first ta se wa si mi allahu lo tun bo si allahu akbar o lo wi be o en bi o ba wa bo si be o wu ni o allahu akbar yí kàlẹ́ndà padà. Ẹ̀dáni Allahu akbar. Allahu akbar. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ọlọ́run tó wá bá wa tó, tó fi jẹ́ pé níjọ́ yẹn náà látún ṣe àdúrà ogójì ọjọ́. Tọrọ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé jọ́ òde kó ń kà péṣẹjọ́ tí wọ́n sì wọ ọṣẹ́ níbi tí wọ́n fẹ́ lè bẹ̀rẹ̀ iṣẹ́ tọ̀hún ní kó ń kà ní àbí níjọ́ tí a dáàbò bo ara. Mo níjọ ta dáàbò bara ni kò mú mo níjọ yẹn ni kò mú ó wá mújọ yẹn ó wá ní ìjọ ọlọ́run ní tó ọlọ́run ní ẹ̀sán yìí ọlọ́run ọba tí ń bá wa tó yẹn kó má ṣàyè bá wa tó ọ̀rọ̀ ṣàyè bá wa tó ọ̀rọ̀ yàrá ẹ̀ nìkan àtìṣewá àṣekún yìí tí àfa àtìṣe a ṣe ìtanijí lẹ́yìn ìtanijí yẹn ara ń dọ̀ ìtanijí wo la fẹ́ ṣe wàá ná lánà jèrè tá a lò níbi ìdókò abdul qudus. bisimilahi rahmani rahim wa bihi nasta'in. ó ṣe ṣe kí tún sọ nǹkan míì tó ọmọ ń pààyà ẹ fún ẹlẹ́wọ̀n. fọwọ́kẹ́ náà bìnà mí ní ìbádìnà. sorí wa a ná yẹn o fa gùn jù torí sẹ́dá wa lórí ẹ̀. àárọ̀ kò mọ̀ wá. wà á ná lánàá di rí aṣáró orí dàbí máa ń filẹ̀ áìdì àwàrà dàbí ààbò mú aṣáda. kí ni ohun tá a fẹ́ mú jáde ń bí aya ìta torí ẹ lọ síbẹ̀. àárọ̀ kò mọ̀ wá. bàbá lè wo sọ́ra tó lè jí nì. wa anna wa anna wa anna t'ọlọ́run ọba bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ àyà yẹn mẹ́jọ ni. o sì mẹ́ mẹ́lòó mẹ́jọ tó bá lọ́wọ́ tó bá fẹ́ wọ. wa anna wa anna nínú súra yẹn mẹ́jọ ni. nínú súra tó lè jí ni gbogbo àyà tọ́lọ́ ti lọ wà ná mẹ́jọ ni. mẹ́jọ ni mẹ́jọ ló ló ń bẹ mẹ́yọ̀ kan tó yí afẹ́lò lónìí nìyí. allahu ta'ala ankum. bẹ́ẹ̀ bá lè wo ọ̀rọ̀ kuraani kuraani kẹnu púpọ̀ mi fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí gùn mo ń wo bí ṣe máa kọ́ṣọ́ ara mi tí ò ní gùn lẹ́yìn eléyìí a ní tírìtì ogun tó o fẹ́ ka tírìtì yẹn. kìtàbà kuraani yàtọ̀
bon c'est Kokurani, on a qui Kokurani, on y a tous les bases en Kornari, l'Arbawa, basé en Kontan, on y a tous, c'est Taba Kurani, y a tous. Alors, Wani, Wani, Lana, Jerry, ni bata, tu l'as de Kudusi, Motu, ma, Wani, Lana, Jerry, et si, on l'a ou Bani, à Waoum. Abi, Ama, bi ba fe tun lo ni atuma re si pe awon malaika so pe awon o mo Allah akbar abi ka tuma re si pe awon alijanu Allah akbar nu ko niyan oro ti tan so yi baba tu si pe olodun lo wi be baba tu si pe awon malaika lo wi be ta jizu ni ikani na tumare ikani la garani awon atajana si ati aro wa si mo tumare tumare fun won ikani la garani aja eyi ko awon ajana si aro wa si to ajana si abo eyi wa si friday eh won mo tumare won do moto okay no moto lati anala na tere wa anna taba wa se pe olorun ba lo so pe ko ye wa si ta jizu ni ipa le lagara ni ipa wi pe agba pe gbogbo oro ta ba ri ninu qur'an olorun lo so olorun ba dani jonu lo so olorun ba ni malaika lo so olorun oba fun rara re ni so fa wa fatahallahu alaykum amin arakum allah qur'an ye jinu pupo allah amale nu kon wa anna la nadri wa anna la nadri wa wan so fọlọrun ba wi pe ko ye wa si awa o ma asharun boya aburu ni won roro awon ti won be lori ni aye ni awara dabi rabbu rasada lo lo to ko ye wa si ero olohun ba lori re o ye wa si allahu akbar ero olohun ba lori re ko ye wa si asharun urida bi man fil ardi ama be lo ko lo ma je ko je asharun urida bi man fil ardi ko lo ma je ko je pe aburu lo roro awa ti aba ni mo ta fi le ama arada bi irobu un rosha abi ona ma kan ni olohun ba si fe mu jade wa lati bi lelo yen beni nipa wi pe a ri awon mi ti won be laye odun keta ri odun kerin ri eni ti ti ran ka kiri o di wi pe ko le ka kiri o wa loju kan Allahu akbar baba di pe da be laye won wa ngbe to won ngbe ya gbe anfani odi wa nbe nbe Allahu akbar eni na ti abani mota lo le dun wa o le dun wa amọ bo ba wa se pe nbe ni idagunle odun kini odun keje odun keta e da ko tore lota ni oni sunu wa yesu gbogbo wa se ni no wo ni oni su wa ni abi ni no wa la ni oni su wa Allahu akbar e marada bi rabbukum rasul bi ye se wa ri ni yen afati wa se wa si afati tafsir ibi tin lo ni yen nipa wi pe wa sa ti tafsir e sa ba papo ototo ni ototo ni o wadi Allahu ta'ala anku ototo ni ona bi ti olohun ba ti daruko mo izo wa si ni nje be ninu qur'ani al wa'du qawl mo'izo ona me lo ni ko ko san ko saye kama wurida fil qur'ani warada bi alfi wal lam marratan wahidatan fi surati ni bi ti olohun ba ti soro wa si to ti mu wa pelu alif ati lam ba wa ko wa ti soro to adaduo yo ma je anfani fun awa ti a nbe loju ona keu anfani ni fawon na mo je anfani fun wa ju won lo ni ona bi to lohun ba ti mu wa pelu alif marratan wahidatan fi surati nahl iyen je ninu suratu nahl ni bi to lohun ba ti soro wa si ila sabil rabbika no ko sai mi fe je kogun ni ibi ti olohun ba ti o mi ni wi pe eda to le se wa si po Allah wadi Allah ko de ni ti o ke o le se wa si fun ni awon ya wa awon ya ya wa baba wa baba wa to ke un be won le se wa si fun wa ti o si ni je pele de larba wa ti o ni je pele aya qurani ko de yo le fi bibe le se wa si ni gbogbo e eni ti o lo le ke o yo se wa si ni yen amo ni ke yan na won fe se tafsir la eni ti ko lo le ke wo le se tafsir eni ti o eni to tun wa lo le ke ti o rin awon rin kan leisa
mena ni mafaseri onisi ninu awon eni ti won mo pe lawon eni ti won mama ti won tu qur'ani la beni ori allah tori pe wa si ati tafsiri iyato to wa ninu gbogbo mejeji iyato wa nbe o eni ti o keru o le se wa si fun yo ama dai la eni ti o ba keru ko le se tafsiri kini o fi se Imam Suyuti radiyallahu ta'ala anhu o wa je ka mo wi pe awon irinse kan be 16 anakumullah awon kan si ni 15 anakumullah beyin o ba ti ni awon irinse yen lara laysa min al-mufassirin la ilahe ko le se tafsiri kini o fi kun eni ye o gbodo pe ra re ni mufassir la ilahe to ba loye tafsiri wa le ko gbodo du eni ye o gbodo dagaga ko mo fe soro de pa tafsiri ko gbodo dagaga ko wa tu oro olorun yo ma tutu kutu ni bo ba mo balaga alaikum allah al-bayani wal maani wal badi' wali allah ta'ala bo ba ti mo balaga bi o mo ulumul balaga alaikum allah o le pera re ni mo fosir wali allah ta'ala nesta mo fosir eni be ko le je ni tin tu qur'ani o le sta bi mo fosir ko le je ni ta so pe eleyi eni ti na tu qur'ani ni mo fosir e so be ni be ki se afa ti tu qur'ani wali allah ta'ala bo ba ti mo النحو والصرف نحو طعم الصرف والاشتقاق طعم علم الاشتقاق رضي الله تعالى طعم تاريخ او التواريخ رضي الله تعالى بوبا مو سي ميري ديني اوغوني 16 بوبا تي ما ما نون داغاغا ني نورو تفسير رضي الله تعالى يدو به ibi t'olorun ba ti wa daruko wa wulidat bi tanwin thamaniya barra samaniya tamaratin wa si o waye ninu qurani le kan pere nibi ti olorun ba ti so pelu alif ati lam ibi ti olorun ba ti wa daruko e laisi alif ati lam ninu qurani o waye le mejo radi allah ta'ala wa lafs tafsirin ama gbolohun tafsir wulida fil qurani marratan afa fara ba lebe gbolohun tafsiri itu gbolohun pe tutu oro olohun o waye le kan pere ninu qurani arakumullah ibo lo ti waye so be qawluhu wala yatuka bimithli illa jinaka bil haqqi wa ahsana tafsiran suratul furqan suratul furqan ibi kan pere olohun ti soro ta aya 32 ti o tumo si wi pe tafsiri sagba wa sisi Allahu akbar eyo pe kanri kese lori wa si ngba mi ko to le di wi pe yo pera re ni force di Allahu ta'ala anko bo se ri ni yen alimahu in to fa ta fi wa yan na oro yen ohun la won ti a fa lo ni bi mo elomi nbe yin pera re ni mo force bo ba bere re lo wo bo ba bere lo wo re pe ta ni je Abdul Ghaffar al-Ansari Allahu Akbar Allahu Akbar Ole salaye ni tin je be o si na o mo fossil ko le ma impact ya ninu Quran ani to ba bere lowo re pe da ko ta ni je Abdul Ghaffar al-Ansari Allahu Akbar Allahu Ta'ala ko le so eni o mo si ni mo fossil lo hun isi pe are tafsir la iru eni o si mo fossil iru eni be ki se ni tin tu oro Olorun awon nkan wa po lo be elomi nbe o n pera re ni mo fosiro iru tafsiri ti n se gan ko mo Allah ibo ni iru tafsiri ti n se bo si ko mo iru method to n lo ibo lo force lo da ori tafsiri ko mo ko mo oruko re elomi si nbe olohun je mo fosiro elomi nbe olohun je ni ti n tu oro olohun ko mo pe awon aya kan nbe tawili o se nbe agbodo se tawili nbe ko mo pe awon aya mi nbe a le dogbo si ka tu niba mi bi lota o tumo tawili agbo o ni pe ka tu ni tu pe boya a fe fi lakayi wa a fe fi tu awon je ki arakumoba je wole sibe arakumoba awon aya kan nbe àwọn àyà kan bẹ a lè fọrọ gbé ọrọ nbẹ o ti yé òun ni tawili kan òun ni ó fi jẹ pé àwọn kan bẹ nínú tafsir ali tawili ni wọn ó dàbí ọpọlọpọ àwọn èèyàn máa tú mini
man kososna aleka wa mini umman lam nafsus wa ma tu mo re si pe awon kan be ninu awon anabi olohun apaton won fun wa nabi awon kan be apaton won la o ba fa to tu be ko ma tu be mo o pe ni ti ba tu be error ni mistake ni ko si aye ni aba mu gbogbo awon iun ti o correct oro e jade ko da aya kan be to di di wa ni didu aya min umma qasasna aya kawa to je pe o opposite aya un ni ti awon oro kon ba tin be tolowo bo sanaye e fun anabi anabi o si laye tolowo so ko wa ni aya tolowo ba so ko un fa anabi si aje pe anabi o si nbe aje pe anabi o si laye un nu to ba se pe awon aya awon itakawa tolowo pa fa anabi nipa wa anabi olohun o da tolowo ti o ba se wi pe awon oro kon be ti olohun bo so fun anabi ta olohun wa so fun to ba pa won oro kan be olohun so fun anabi ta wa le ni na ko tu ku lo olohun wo so fun so bi gbogbo ru awon oro e se ri niyan ati pe aya ti ta won eyan tu yen gangan ta won eyan wo ye se mini un man kososna aleka wa mini un man lam olohun wi ti mi ti pa ito won olohun o so pe ohun o ni ri nigba olohun ti anabi Musa nu fe ri olohun olohun ni lantara ni lan lolo ni be o ti yato si lam naqsu ti mi ti pa fun o keyan tawon eyan ma ma tu mo pe awon anabi olohun kon be olohun o pa tan won fa anabi la oda je ki foro ko je ri oro yen arakunyo to ba se yi pe awon anabi olohun kon be tọlọ́wọ́n ọba ò patán wọn fún ànábì mahama abúzárì òdí bèrè lọ́wọ́ ànábì níjọ tí ó bèrè yí pé mélòó ni àwọn ànábì ọlọ́run tí ànábì sì dá lóhùn wípé 124,000 tí èmi ànábì sì jẹ́ ìgbẹ̀yìn wọn ìgbàlú màdá ànábì wa sọ pé 124,000 làwọn tí kùránì dẹ̀ dárúkọ ànábì ọlọ́run 25 lásán márùndínlógún 25 lọ lọ́wọ́ wọn bá dárúkọ ní kùránì wọ́n sì bí ànábì dẹ̀ ní 124,000 làwọn so ó yẹ káwọn afá owó òye sí nǹkan túnbẹ̀ yẹn sanobi paro pẹlati si ẹni anobi ni 124,000 lawọn olohun de ni gbẹyi so bo se ri niyan o ni mo fi ni mi fẹ jẹ ka ọrọ tafa sọ lo gbe mi lọ si awọn tafa lo ohun lo gbe mi lọ sibẹ yẹn to ba wọnu kurani àwọn kan jẹ ka mọ pe la yóò jẹ tẹkẹrẹ fi ni kurani àwọn kan ni awola lakafa awola soma awola lakafa awola púpọ̀ àwọn èèyàn máa ma túmẹ̀ sí ní ìgbà tọ́lọ́run parẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ò para ẹ̀ kò para ọ̀rọ̀ yẹn ìnàmàlẹ̀ ọ̀sẹ̀rẹ̀ yìí sọ̀rọ̀ fáìnàmàlẹ̀ ọ̀sẹ̀rẹ̀ yìí sọ̀rọ̀ àwọn yóò máa túmẹ̀ là ńdọ́lọ́run wípọ̀ yẹn ìnàmàlẹ̀ ọ̀sẹ̀rẹ̀ yìí sọ̀rọ̀ fáìnàmàlẹ̀ ọ̀sẹ̀rẹ̀ yìí sọ̀rọ̀ àwọn yóò máa túmẹ̀ ní kọ́lọ́run bá omi repetition là repetition kọ́ irú ẹ̀ náà ni irú rọ́bà náà asanatan tó lọ́wọ́n bá sọ ẹ́ ikọ̀ǹkọ́ náà kọ́ ní méjèèjì àwọn ẹ̀jẹ̀ àdádó a tírìtì gbogbo àwọn ọ̀rọ̀ yìí ń jọ mí a kàn fi eléyìí gbogbo àwọn tafa wí ló jẹ́ ka yà lọ́wẹ̀ láti fi tàwọn èèyàn jí ipe kùránì ẹ̀ ṣe báwọn èèyàn ṣe kọ́kọ́ lè mójútó iṣẹ́ mẹ́rìndínlógún tí wọ́n sọ yẹn dáadáa kò tó jáde síta pé onítẹ̀síìrì ni ọ́ lọ mójútó iṣẹ́ mẹ́rìndínlógún yẹn dáadáa bọ́ọ̀bá ti mójútó iṣẹ́ mẹ́rìndínlógún yẹn dáadáa má dá gàágà kódà béèyàn bá mọ iṣẹ́ mẹ́rìndínlógún yẹn ju gbogbo ayé lọ náà kéèyàn yẹ́ yé máa rántí wípé kó lè máa ń yá dàrín ìbìlà ìlmi màrífàtàn o ti yẹ tóri yẹn pọ sọ fún gbogbo ẹni tí ń pàpè mọra ẹgbẹ òun mọ kó mọ ẹgbẹ ìrù tí ń jẹ mímọ ìrù tó fẹ lọ ni o àrọ tàṣẹ àlù ìkọ ẹyọ ọkọ lọmọ àìmọye nǹkan ló pamọ fún ọ báwọn ní astrology lápèjúwe bí wọn bá bẹrẹ sí tú ayẹyẹ ọkan ó sì tún sọnù sínú ìjókòó
bo se mo Quran to o so nu aye yo kan ti awon tun yen bi awon elomi na ba tun gba mu o tun so nu sinu joko ba awon elomi na ba tun gba mu o tun so nu sinu joko bi ona olohun ba se wa fe lo niyan ohun lo fa to je pe gbogbo nta fa lo loni o ko mi lagara o da mi lagara gbogbo yoruba en lo ni sumo o ko mi lagara o da mi lagara lati ni mo tun fe lo nkan kan mi ma o ni mo fi be speaker wa ambali ti pe ko ma binu pe a ni treat iun ta fe treat ni osu yi to ba wa didi osu mi pelu ogo olohun oro selfishness ko le pe a wa ma treat ero ki se pe boya n tete ka treat igbe boyo ba wa lojiji o ama wa treat ni osu mi pelu ogo olohun ile ya daju ko wa awa na daju ko le ya awa ta daju ko na ni fọlọwọ bo je ka fi ara balẹ se amen fọlọwọ bo ma wa je ka se ile ya pelu osi amen ko ma je ka se ile ya pelu gbese amen nipa wi pe ninu awon maje mu ti won ni eyan o gbodo fi pa eran ile ya niyan won ni eyan o gbodo je gbese pe eran ile ya Ọlọ́run ọba oníjẹ́ àfi gbèsè pẹran lé yá wa. Àméyàn lè jẹ gbèsè tó bá ṣe gbèsè tí èèyàn ó jẹra rẹ̀. Ẹ mọ́ bínú nípa wípé Sunday yìí náà òun ni oṣù wáàsí tó kángun sí iléyá. Ó ti yẹ Ambali ọ lè jẹ gbèsè. Ọlọ́run oníjẹ́ ò jẹ gbèsè o Ambali àmọ́ lè jẹ́. Láti fi paléyá tó bá ṣe wípé gbèsè tó ṣe pé ara rẹ lọ jẹ. Ó dà pé bóyá ọ̀rọ̀ yóò fẹ́ yé. Èèyàn lè jẹra rẹ̀ ń gbèsè. Èèyàn lè ní iléeṣẹ́ yìí kó ní iléeṣẹ́ yìí. Ó lè ní àkáǹtì yìí kó ní àkáǹtì yìí. Kó jẹ́ pé àkáǹtì yìí skul fíìsì àwọn ọmọ ni ó fi síbẹ̀. Nígbà tí ọ̀rọ̀ bá wá rí bó ṣe rí kó wá yọ nínú school fees account kó wa yọ níbẹ̀ kó wa fi ṣe léyá yóò wá padà mọ́ da padà láti àkáǹtì tìyí tí fi ń fìnáǹsì ẹbí ẹni ọ̀hún jẹra rẹ̀ ní gbèsè kò yé àgbọ́yé tó bá ṣe pé kéèyàn jẹra rẹ̀ ń gbèsè islam fàyè lẹ̀ ọ̀lẹ́ jẹra rẹ̀ ń gbèsè o níbi tí léyá kan padé ọlẹ jẹra rẹ ní gbèsè tí ì ṣe gbèsè ti èyí tí ẹni tó jẹ ń gbèsè ó máa wá máa bọ́ so ní àárọ̀ ọjọ́ léyà àbíjọ́ kejì léyà àbíjọ́ kẹta léṣe ẹbẹ ti pẹran lánàá owó mi dà islam ò fi ara mọ irú rẹ ọlẹ jẹra rẹ ń gbèsè kó lè mí náà jẹra mi ń gbèsè rí ń gbèsè tí ò sẹni tó fẹ́ sìn ní ọ̀sìnlẹ́jọ́ náà ń gbèsè. Bẹ́ẹ̀ni yí ń bẹ láàrin ìwà àtọ́lọ́hún bó o sì gbọ́ yẹn yóò kù sọ́wọ́ rẹ ọ lè jẹ gbèsè rú yẹn. Àwọn ọ̀nà tí wọ́n fẹ́ ká gbà pa iléyá nìyẹn nínú selfishness àbí nǹkan tí Ambali ní ká treat yìí mẹ́nu lẹ́yọ̀kan mẹ́ lórí ọ̀rọ̀ ti iléyá yẹn ẹlòmíì bí alábùkù ẹ̀dá ni alábùkù èèyàn ni o ọlọ́run tó ṣe àrísìkí fún. Ọlọ́run ò ṣe mistake. Fámìlì yín wá fẹ́ pa mọ̀lú fi ṣe léyá àbí wọ́n sì fẹ́ rẹran fún ìyá rẹ àbí bàbá rẹ fi ṣe léyá àsìkò ọ̀hún lè wá mọ̀ pé orí òjò orí o àjìjọ dáwó ni o ọmọàlè ẹni tó jẹ́ pé tọ́ bá ní kọ́ rẹ odi ń di erin onìkan lè rà wọ́n wá fẹ́ dáwó ra àgbò ó wá lórí òjò orí ẹni pé èèyàn rádaràdá ni àjọ pin ni. Ẹni tí bá ṣe bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ mọ́ tó bá gbọ́rọ̀ yìí o. Bẹ́ẹ̀ni wọ́n fẹ́ rẹran fún ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ ó wà ní àwọn òjìjọ́ dá ni o. Àjọ̀dá 20,000 ni. Alábùkù irú àwọn ilé ìyàdísì ń bẹ lórí rẹ̀ àmọ́ kò sáyè òun ni máa ń fa tọ́lọ́ba fi máa ń gba owó kó lọ́wọ́ ẹlòmíì nínú ẹbí ọlọ́run ọba ó sì wò sòsò nínú ẹbí yẹn yóò sì gbé owó yẹn fẹ́ lòmíì ẹbí mo sọ bẹ́ẹ̀ ìbẹ̀ lákọọ́lẹ̀ o ìbẹ̀ lẹ́gbẹ̀rẹ̀ yìí ìrẹ́jẹ̀ka nǹkan kan ni ìbẹ̀ lákọọ́lẹ̀ ọlọ́run ọba ó ti wá rí pé
eyan radara da lele olohun o wa gba owo yen ku lowo e o le gbe faburo ati o mo lo o yo gbe fe lo bi pe ah ina geri eja gbe arisiki fe lo mi ile yo wulo le ni ti yo ye ko je breadwinner allahu akbar eni ti ba se ru o na ti bo yen le ni niyan o ti abi Allah. Ola ipe won ba meji ta so fun won nipa leya yin na ti to. Allahu ta'ala. Mo si mo ipe ko se ni to wu wa ru e ni bi. Alhamdulillah. O wa je obirin. Eh? Mo ran ti ko ye ka so ye. Iya re bi mo meta abo bi merin abo bi marun obirin ti nbe ninu won. Ohun l'Olorun wa ni ki owo wa lowo re. Won si fe reran fun ya won, won fe reran fun baba won. Oro ipe obirin ni o ko ni ko ma ko owo ko da to ba ni lo din di koko le Allahu akbar anakum Allah ki se gbe Olorun yo owo obirin soto yo owo okunrin soto o yo owo obirin soto ko yo to okunrin soto e so mo pe ngba ti awon kefe ni so ni jo si wi pe awon asami egun nkan nkan ni ka mo obirin ma je Olorun fo re mo nbe Olorun de mi o so be o Olorun ni mi ko ni mo ni ka mo obirin ma je asami egun o bo ka je pe boya ofin yen be le be de si mo nsi ẹyin obìnrin ẹ kò ní lè ṣe kankan ní ẹ máa wí pé ọlọ́run yìí ò dá o àmọ́ ọlọ́run ti clarify rẹ̀ àbí kọ̀ọ̀kọ̀ kan wá sọ fún ẹ̀yin tẹ́ ń gbẹ́ ń jòkó yìí pé àṣàmì egun lọ́lọ́run ni àṣàmì egun bá wò bẹ́ẹ̀ ni máa lọ sínú sọ̀rọ̀ ọlọ́run nígbà tí wọ́n wí bẹ́ẹ̀ ọlọ́run clarify ọlọ́run èmi kan ni mo ní àṣàmì ègún ni kóbìnrin ó máa jẹ ohun pé kóbìnrin jẹ ṣe ń jẹun tó dáa ẹ jẹ káwọn ìyàwó yín náà jẹun tó dáa ọjọ tuntun ọlọ́run ẹni èmi kan mo sọ bẹẹ kóbìnrin ó wá mú owó lẹ́ẹ̀kan fi rẹran fún ìyá rẹ fún bàbá rẹ kò sáboro nú ẹ o má ní dandan bọ̀dá rẹ ló gbọ́dọ̀ mówó lẹ̀ má ní dandan àbúrò rẹ ọkùnrin ló gbọ́dọ̀ mówó lẹ̀ pé ṣe bóun lọkùnrin ìyẹn ò sí lákọọ́lẹ̀ ìyẹn ò sí lákọọ́lẹ̀ ṣe ẹ ti gbọ́ yẹn náà ẹ tún dé yẹn náà nínú tó yẹ kẹ dé fún iléyà náà nìyẹn bẹ́ẹ̀ ni àwọn àáfàá ti so oríṣiríṣi ẹran tó yẹ kẹ ẹ pa kì í soríṣiríṣi ẹran tó yẹ kẹ ẹ palẹ̀ ní òtún wa máa sọ mọ́ yìí tí mo rí páwọn èèyàn sàn kan ẹ máa fẹ́ràn tó fọ́ lójú ẹ owó ọlọ́run ti wù ú àláwọ̀ eléyìísẹ́ ó dáa jẹ́ tún sọ yọ̀ kan sí ẹ ẹ má tẹ̀lé àwọn tí wọ́n sọ wípé ẹ lè dáwó pa ẹran léyà bí ò bá sí mínsì láti pẹran léyà ní ti kí ẹnìkan ó pa ẹ wá fẹ́ pẹran léyà ní orúkọ kó dẹ̀ ran àdáyá kó lè bá àmọ́ ẹ̀sìn tó ń bẹ nínú ẹ̀ ipe ẹ̀sìn ìsìláàmù ẹ̀sìn tó mú ẹ̀dẹ̀ wá ni ẹ̀sìn ìsìláàmù ń ṣe ẹ̀sìn pákáleke má tẹ̀lé àwọn tó jẹ́ pé wọ́n ní wáàsí kankan kọjá wáàsí bídíà wáàsí wọ́n wọ̀ náà wáàsí bídíà nìkan lẹ́sí ọ̀rọ̀ ẹgbẹ́ ni kò ní wáàsí tí ẹ ti ń dá sí ẹ lè dáwó nínú ẹbí yín ẹ lè dáwó kẹ ẹ pa mọ̀lú ọ ní kẹ pé irin o irin ò sí mbẹ bẹ́ẹ̀ ni ràǹkómi wọlé ẹ lè rí wípé kíní yìí ń fẹjú sí lọ́dún yìí ràǹkómi ni ó yẹ kẹ́bí yìí ó pa kẹ́ẹ̀sì dáwó kẹ́ẹ̀sì rárá kúmi kẹ́ẹ̀pá kò sáboro nú ẹ̀ ládá tí ẹnìkan ó gbà nínú yín òun ni wọ́n á fún ẹnìkankan nínú yín tí ò ní jura wọn lọ ìwọ̀n belé tí a gbọ́ yìí ó tó níyìí tí o lè ṣe wá láǹfààní níbi ọ̀rọ̀ iléyà kí ọlọ́run kó má ṣe jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ṣe wáàsí ti oṣù yìí àti forí rẹ̀ sọ iléyà tí ń bọ̀ kí ọlọ́run kó má ṣe jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún láyé níwọ̀nba tí ó kù dẹ̀dẹ̀ tí a ṣe iléyà yìí a máa bẹ lọ́n lórí ẹ̀ náà ni ọ̀rọ̀ bàbá tí bàbá bá ń sọ gbogbo ìgbà nìyẹn ipe kí n kó da yín lójújú rẹ̀ lọ ẹ̀ṣẹ̀ àmàbẹ̀ lọ́hùn kódà kéèyàn sọ fún ọ pé àlá àti òdùn kọ tó kó onídòkó yìí bó bá ti dùn ẹ̀ṣẹ̀ àmàbẹ̀ lọ́hùn ọkọ̀ọ̀kan balẹ̀ bẹ́ẹ̀ ni wà sí bàbá ni ìgbà àwọn mẹ́tì ẹ̀ tí wọ́n ya wèrè ìgbà tí bàbá retí àlá ti ẹ̀ ń tó wà mọ́ sẹ́ẹ̀dì mẹ́sẹ̀dì èyí ó wà máa wọ
Eyo ma ma wo oju ago le mi wa. A no ko gbo. Ko ba ti je pe boya fa yin sha skari lowo nba na. Se ma ti se de. Yo wa ma da skari ru. Ko ma wa le beti. Amo mo mo du wo gbiyanju ko promote. Nbe ni. O gbiyanju ko promote. Hmm? Ben sir. Iun ti fi wi be ni wi pe bo ba se pe boya mi ba ni. A lati kankan o le da mi laamu. A lati ye to wu ko je ko le da mi laamu. Be ni. Kọ̀rọ̀ káàrí àláti yóò dà mí láàmú bí àṣàrí yìí sáílẹ́ǹtì ẹ̀. Bẹ́ẹ̀ni, èyí yà sáílẹ́ǹtì ẹ̀ ni. Ọba tí ń ṣe ẹbẹ̀ òkú òní di àrò. Ìyà àláti kó wa dà mí láàmú. Ó ti kọjá. Ẹyẹ lónìí, àkójà kojú owó tí ti gbàrú ẹ̀ ní kò lè dà mí láàmú. Kò lè dà mí láàmú. Owó náà ni. Àkójì ìpè lórúkọ mi. Ṣé owó náà la pè? Kò sẹ́ni tó morúkọ tó wó ń jẹ́ tí orúkọ tí wọ́n ń pe owó tó súwìtì ẹ̀ tó bá a mu tórúkọ tí lára wa ń pe owó máàlà. Ẹ̀mí ìlú Bẹ́ẹ̀ni. Jẹ́ ká fèyẹ́ ní ọmọ àkílọ̀ wí. Àwọn ṣe bá sùn ní. Ẹ jẹ́ ká ṣàdúrà. Ẹ jẹ́ ṣàdúrà. Bóyá kí àfàlà á lè ṣàdúrà fún ọgbọ̀dọ̀ kó abẹ́mi náà ní kí n ṣe. Ẹ jẹ́ àtẹ́wọ́. بياك سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. فريقا يا هادي طلب هدايا باب الرشاد منك من غير إرمان فكاتب وذهب هنا الملك أديب يسد ربي من كل إرفان لا إله إلا الله إلا الله إلا الله لا إله إلا الله إلا الله إلا الله لا إله إلا الله إلا الله إلا الله لا إله إلا الله إلا الله طريقة هذه طلبت هداية فابلي رشادة ميكا من غير إرمان الله هيا بنورك يا الله في الكلك دائما بجاه ولي لا إذا شكيت جنة Quita
Akiwa mi mola, la ilaha
Zahara